Omolojo ibi o, omolojo ibi. Happy birthday to you, omolojo ibi. Omolojo ibi o, ku orire. Happy birthday to you, omolojo ibi. Omolojo ibi o, omolojo ibi. Happy birthday to you, omolojo ibi. Congratulations, congratulations. Omotayo damun wa gbe body soke kiki jo loye mu ojo oni to bo laye godi ju bilile yi gogo wa la bojo gogo wa la ki oku orire Omotayo happy birthday to you ma Dr. Ogunkunle Omotayo ni igba ti mo wo se oluwa mo ri pe o ga mo ri pe ise re po ninu aye mi igba ti mo ra rojile ori pe ise oluwa yi kanka oni bi mo ba njo folodun mare iyen o lese ninu bi mo ba nja direke fore oluwa iyen o lewo Dr. Omotayo Ogunkunle opo lejo bere opo lejo se kekere ti wo si mo lati pe 50 ohun to kere ko opo ni won jo bi yin lojo kan ti won ti po won alakeji lo opo lo ti gbe body kuro loke pe bere ba jere ale omo wewe ni ka bere ale fun bere ba jere ilu ka je ko mo alayan olulu bere ba wa dere aroye ta gbe gbogbo re fawoko bijo ba dijo ope Dr. Ogunkunle Omotayo o ya se ni ko powo ijo genge orire le dumare bi ke o dokita ti njo Omotayo o ya o ta gbo sekere olojo ibi eni to lodumare dasi o ranti ojo o se nkan kan ojo ayeye lojo ibi eni je oya dokita gbe body Dr. Omotayo Ogunkunle omo olupepere awa bo dupe lowo orire apere abo fiyin boluwa se ni gogo wa mo ojo gogo wa mo fiyin bolugbala eyin menugun ara gbaso duro arewa lomirin aya pastor Ekundayo Ogunkunle ma fofe fọlọhun ma dupe lowo jaji oba eleyin ju anu lo pe 50 years lojo oni ti gogo wa fi njo o to ka ba gbolodumare obada ti gogo wa o damu so so eleyin ju anu ni Dr. Omotayo Ogunkunle o pe to ti sore kiri abajo tona fi la fun eran ti pe o lo pe boyede rese olupepere guest child foundation kale ododun ni sape ruwe ododun la rorogo ododun la romo obi lori ate mommy ke fowo pawu ke jagba ke jagba ke wa feri ijobi iyawo olojo bi e ti se 50 lolo oluwa e se 100 bo ba wa wu ni o e le bere fun 200 iyen o kuku le wo Dr. Mrs. Jenki odele awon baba to bi olomo aliye toro ni lase ekiti ni sele baba re o ya je nbo de bele seko eyin lomo eleli la fi fun ona e lasha ameli la je mokun re solu bi odi omo elegiri kan dojo bale ki kan ri kan gba lasha daji eyin lomo onire omo onire osu koleji omo onire arin koro kogun akin saluba ni mudare romi akin akin saluba ni mudare rogodo yalo omo lokuta kubu komara ja onile ire eyin lomo abule sowo ewi ire amu bi dudu oju woni omo olomu ni le ire oni pepe agbara gudu pepe ti nbe lengule awon baba re ere omo ni won fi se lopa ile iya re eyin lomo eleye se weyeweye lori ogun odun ni pagba oro kan keye ori ogun rin osun je eyin lomo lokoro koro botomo olojo bi ko pa laye oko re ogun kunle ni ma ba nki o oni nkisu ti ohun ololugbe ohun eyin funjowo ibadi aran ati gbogbo ara dara bi egbin oni Adefenwa se ni mo ba nki ma igale dada pe yo pe loke pe o da Dr. Omotayo olojo bi o mo ki oku orire
aso ni se le awon oko re de nbo de bele second me pa won lomo ogbomoso jogi oro ajijoka kan to mu ko yogonle ogbomoso apogoja ogbombaja o logbon ninu o se bere ni lajun pa nbo se ma banja mo lowo ebo nile ajagun gbade ologbo keri loju ogun opo biri pohun jakale iya baru loku won lagudo roko baba baruku won lagudo sojojo koko pegi lo sonu ni baru le won lagudo sunkun titi ti ka daga fun doctor Omotayo ko wa pe laye ko dagba ko dagba ko dogo ko dagba bi ara owuro ti marriage and family revival te ku ku pe kale na ere oni ndaru lagbara olorun mo ki o jo ba mi toju pastor ekun dayo dada iyan pastor ogunkunle ada mo bo sere to o wa fe mo re le baba to bi mi lomo Vincent Adefenwa ni mo je ajibade ni baba to bi mi iloya odi labo odiga temi dayo omo lojo ibi aya won logo moso omo lojo ibi wa kore lele Omolojo ibi o orire happy birthday to you Omolojo ibi Omolojo ibi o Omolojo ibi happy birthday to you Omolojo ibi o mi taju pe sajo Omolojo ibi happy birthday to you Omolojo ibi o ti lo soke giga o ni jabo o happy birthday to you Omolojo ibi Omolojo ibi o Happy birthday to you, Omolojo ibi. Congratulations, oh, Omolojo ibi. Happy birthday to you, Omolojo ibi.